Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Yes, according to the wish of the Lord, we are here to celebrate with our Father in the Lord, Prophet Evangelist Adebowale John. Yes. He asked me to praise the Lord with him for the goodness of the Lord upon his ministry for 4 years now. The Lord is good. I said, the Lord is good. All the time. I want to say congratulations to our Father in the Lord and all open in general. We are celebrating Jesus on your behalf. Won be mi lowo eni won ni ki ba won gbe Olorun ga fun ore to se ninu aye awon wi pe o seun anu re o si se kini o o duro lai lai. Glory, hallelujah. Hour of Peace Evangelical Ministry. This is a direct program online. We are celebrating Jesus because go see aye fun wa lati ko rajopo lati yin Olorun. Ṣugbọn ko si bi ti Olorun o si la se ni pe ka fi se online praise. Baba mi Adebowale won ni kin Oluwa Oluwa pelu won. Hour of Peace Evangelical Ministry is four. Congratulations. Ogoni fun Oluwa to seun la ife lo mu ko fun wa ni omo re. Everyone at home, begin to praise the Lord. He's worthy of our praise. We have less than 1 hour to praise God for this. If we have 10,000 tongues, it's not enough for what he has done for us. Hola,
Be thou exalted, O Lord. We give you all the glory because you are worthy of our praise. Blessed be thy name, O Lord. Hallelujah. Oni ashe ibi tati ber. Ho, ayer ayi Olorun wa war of peace. Oba to joba ni pepu onu patapata ola. Hey, pere gede ogo. Oba to lana ni bi ti ona ko si. Oran mo ni shepaya ti Olorun ha premu. Olorun Isaki. Olorun Jacob. Oba to lo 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 lo. Body kan se. Ibara ni mo se o. A to fo baje. Oba to je mi ni ma se beru iwo lo ba to gun igbinlesin bo so wi pe mi ma ni yo pe pe ni yo ogo loruko re agbara le wo laso oba to je mi ni ma se beru se iwo ni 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 olorun Kiyise abara yo, kiyise ti to mi.
Oh,